Listening to the only Adeyeye, any Tom Babatunde Akande, Ogunwusi, the Ojaja the second. From the depth of my heart, I am wishing Kabiyesi happy Olojo festival. Awa la mama wa, Kabiyesi la mama ba, Kabiyesi ti fomode joye, afagbalo, la shade mari. My name is Mrs. Ajoke Daramola. I came to celebrate with Kabiyesi. Igbodun odun fun won pe lori oyo. Ikere ada bere o. My name is Oluwatoyin Tijani. I'm a friend to Princess Temi. I came to celebrate Olojo with them. May he live long. Igbadun seju kan ni o. Awon la mama ba o, awon la mama wa o. A se ise mi o. Okay.